Mogori ade o, mogori ade o. Ala akori ade o, akori ade. Onírìṣà ẹsẹ̀ kábíyèsí o. Akori ade. Onírìṣà ẹsẹ̀ kábíyèsí o. Akori ade. Ayé ìlànà súnmọ́ bá níwọ̀n ebe kámọ́jìnà rere sọ́ba níwọ̀n ebe mẹ́fà. Kọ́bọ̀ mọ́gbà mi kọ́bọ̀ ọmọ gbà mí là ní olórí aládé gbogbo. Kábíyèsí yìí ló máa lọ ní àbẹ̀hún bàbá ẹ̀ máa ń gbọ́dọ̀ àbárè ẹnu tèmi. Bàbá orí tí ọ̀dá mi lóbìnrin ọ̀sàyéere. Èdùmàrè bá dá mi lóbìnrin ń bá fáyé lójú. Èmi ọ̀bá sọ wẹ́rẹ́ ẹ̀lẹ̀kẹ̀ títí adébàrà àdìmà tó lágídígbà kéde gbọ̀ngbọ̀lọ̀ tán. Mà wá dààmú rè lẹ̀kẹ̀ kéde yìn ọ̀run bámúbámú. Èmi ọ̀bá máa sọ́gbà sẹ́kàmbà dílọ lórí títì máa mi lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀. Bí n bá ré kọjá lọ lórí títì màtà díreke. Bí n bá ti rọ́kùnrin máa ṣèré ojú. Èmi ọ̀bá wá wẹ̀yìn tìkọ̀ bí ẹni ọrùn ń dùn. Èmi ọ̀bá wá gbowó lọ́wọ́ ẹ̀gbọ́n bí n bá gbowó lọ́wọ́ àbúrò tán máa gbowó lọ́wọ́ àbá tán máa tún gbowó lọ́wọ́ ọmọ. Má sì lú jìbìtì falala. Má tún gbowó lọ́dọ̀ ẹni wò ní fẹ́. Bí mo tètè rọ́kọ̀ gbé mi níyàwó máa yá kó gbá tọkọ ọ̀rẹ́ mi lọ. Àtìyálé tí mo bá rẹ̀ yìí dàgbọ̀ yálé tí mo fẹ́ lé. Èmi àbọ̀tọ̀ ẹbí lẹ́kọ̀ọ́ wọn kúrò lọ́dọ̀ ọkọ wa. Lọ́kọ́ bá ń bá mi jà lọ́wọ́ tí mo yẹ mo bá gbọ́ ọkọ lọ́rùn bẹ́ẹ̀ tí mo gbé yọkọ sí gbẹ̀dán. Mo wá dẹ̀yìn mọ́kọ tí ń bá mi jà lámùwara. Èmi ọ̀bá wá fọwọ́ bẹ́ẹ̀ yóò bàjẹ́ máa lọ́kọ ni ọ̀fẹ́ràn mi. Ọ̀rẹ́kùnrin àtàtà tí bá gbọ́kọ wá rì máa fìdí tún ọ̀ká. Èmi àfìdí bẹ́ẹ̀ Ẹ̀sán ní ẹ̀kọ́ fi ẹ̀dá tó bá láṣẹ ẹgbẹ́.